ṣeré ìdárayá ráńpẹ́ ká tó bẹ̀rẹ̀ tó wa lónìí kára yín ó bá lè jí pépé ṣé ẹ ti ṣe tán. a ti ṣe sá. pàṣà. pàṣà. Hip-ha. hip-ha. Hu-ha. hu-ha. Píṣà. pàṣà. ẹ káre láyọ̀ kẹsẹ̀ kejì o. píṣà. pàṣà. ẹ wọ́n ṣe bẹ́ẹ̀. ẹ káre láyọ̀ ẹ ṣeun. ẹ ṣe bí mo ṣe ń ṣe ẹ ṣe bí mo ṣe ń ṣe ẹ ṣe bí mo ṣe ń ṣe ẹlò yé ẹ ṣe bí mo ṣe ń ṣe ẹ ṣe bí mo ṣe ń ṣe ṣẹṣẹ ẹ ṣe ẹlò. Ibi awilade ẹ kú ojú náà ẹ̀yin ọmọ o. Yóò jẹ yín kálẹ̀ ẹ̀yin ọmọdé wọ̀nyí. Ẹ káàbọ̀ padà sórí ètò wa ètò yín ètò kọ́ ọmọ rẹ tó láti kékeré ní ti ń bá wọn lọ. Agbanakí lolùkọ́ yín Yakub Kamil àti Ádámù láti lọ ṣeré ìdárayá látòórọ̀ sẹ́ni bí wọ́n ṣe ń mí lókè. Ẹ tún jápọ̀ bẹ́tọ̀ ìbọ̀dù ní ràbájìgàn àti lóní rẹ̀gẹ̀dẹ̀ fín. Lórí ètò wa lónìí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní bẹ́ẹ̀ ṣùgbọ́n Yorùbá láti fi pẹlẹbẹ láti mọ̀lẹ̀ jẹ ẹja kọ́kọ́ bùnbi tó ti pẹlẹbẹ. Ṣé ẹ ti ṣe bẹ́ẹ̀ ẹ̀yin ọmọ? a ti ṣe. Ẹ ṣeun báwọn ẹ̀yin ọmọ. Lákọ̀ọ́kọ́ lórí ètò wa lónìí àwọn ìka ọwọ́ la fẹ́ sorúkọ wọn. Kí ni mo wí? Àwọn ìka ọwọ́ ṣó ti yá? ó ti yá olùkọ́. Àtàǹpàkò. àtàǹpàkò. Ìfàbẹ̀là. ìfẹ́bẹ̀là. Èyí ló ga jù. ilé yóò gbọ́dọ̀ jù. Òkáyẹmí. Òkáyẹmí. Kúrúbètè kí ló wá débẹ̀. kúrúbètè kí ló wá débẹ̀. Ẹ̀ka ìláì àti kọ́ lórí ẹ̀tún já sọ lọ́rọ̀. Àtàǹpàkò. àtàǹpàkò. Ìfàbẹ̀là. ìfẹ́bẹ̀là. Èyí ló ga jù. ilé yóò gbọ́dọ̀ jù. Òkáyẹmí. Òkáyẹmí. Kúrúbètè. kúrúbètè. Ẹ̀ka rẹ̀ ẹ̀yin ọmọ èyí ló wá mú abọ́ sí abala kejì àwọn nǹkan tá à ń fi àwọn ẹ̀yà ara kan ṣe òun la fẹ́ kọ́ sóyá ẹ̀yin ọmọ. ó ti yá olùkọ́. Ojú la fi ń ríran. ojú wa fi lílẹ̀. Imú la fi ń mí. imú mi fi mí. Imú la fi ń gbóòórùn. imú wa fi gbòòrò. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Etí la fi ń gbọ́rọ̀. etí la fi gbòòrò. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ káre. olùkọ́. Yẹ̀sí àkú kí la tún rí gbọ́ lónìí o. kí ni ìtumọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ túmọ̀ sí wípé àwọn nǹkan tá a sì lè fàwọn ẹ̀yà ara ń ṣe ó pọ̀ sí i. Fún bí àpẹẹrẹ a sì lè fi mú fọnkún a lè fẹnu mumi a lè fẹnu kọ a sì lè fẹnu rẹ ṣùgbọ́n àwọn ní ó jòyè yín lọ ní mọ̀ọ́kọ́ yín lọ́jọ́ iwájú sóyé. oyè. Ẹ káre ẹ wá mọ̀ gbọ́ ọmọ tó fẹ́ kọ́ yín lérè ìdárayá kan kí n tó lọ ẹ mọ̀ wí tẹ̀lé mi bí n bá ṣe kọ́ sóyá. ó ti yá olùkọ́. Ó ti yá gúgúrú olóyin. gúgúrú olóyè. Ó dùn mọ́ mi lẹ́nu. gúgúrú lẹ́nu. Ǹbàrówó ǹbàrà. lọ́wọ́ ń bàrà. Ǹbàrà fún mọ́dínà. bàrà fọlọ́ dílẹ̀. Aláǹgbá sanwó nù. aláǹgbá sanwó nù. Ẹ̀kẹ́ bàbá di bọ́ọ̀lù. ẹ̀kẹ́ bàbá di bọ́ọ̀lù. Góò. góò. Ẹ káre láì àárín jù báyìí lọ lórí ètò wa lọ́jọ́ tòní ìyókù tó di lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Èdùà. Mo lérò pé gbádùn ètò wa kò ní bàjẹ́ fún yín kò ní bàjẹ́ fún wa ẹ̀yin ṣe kòǹgẹ́ àrùn ikú ò ní pa yín tẹbítẹbí tọmọtọmọ àtàwọn tá à ń ṣàdúrà fún yín náà irú ẹ̀ ò ní ṣe kòǹgẹ́ wa. Ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀ oṣù mọ́ká tó lọ ẹ mọ̀ pàálùlù akọrin ìlú mi dáa ẹ̀yin ọmọ sí ẹ ti ṣe tán. àti ìṣìkà. Ó ti yá gúgúrú olóyin.